ariwo ayọ̀ ló sọ láàrin àwọn ọmọ Yorùbá tòótọ́ lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọjọ́ 5 oṣù kẹfà tá a wà yìí the 5th of June 2024 nígbà tí Ṣọ̀ún ìyẹn ọba ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọba Ghandi Afọlábí Ọláoyè Òrúmọgẹ̀gẹ̀ kẹta tí kábíyèsí ṣàbẹ̀wò sí Ọọ̀nìrìṣà àrólé Oòduà ìyẹn Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì láàfin tó sì jẹ́ pé àwọn méjèèjì jọ jíròrò lórí ìtẹ̀síwájú ìdàgbàsókè àti ìṣọ̀kan ilẹ̀ Yorùbá. Gbàrà tí kábíyèsí Ṣọ̀ún balẹ̀ sí ààfin Ọọ̀ni Ilé-Ifẹ̀ làwọn méjèèjì ti lọ jíròrò lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àti bí ètò ààbò ilẹ̀ Yorùbá pẹ̀lú ìṣọ̀kan yóò ṣe wà nílẹ̀ Yorùbá o. Lẹ́yìn táwọn ọba méjèèjì sì foríkorí tán fi kùlùkùn ìní Ṣọ̀ún jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé nínú gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá àti Nàìjíríà àwòkọ́ṣe rere ìní Ọọ̀ni jẹ́ oníkóhùn tó ti ẹ̀dọ́ba tó ń jẹ́ pásítọ̀ náà jọ rìdíìmù lókè òkun nínú ohun tí máa ń wo Ọọ̀ni tìyanu tó ti jẹ́ pé bó ṣe ń ṣàkóso àti ìwà rẹ̀ lẹ̀ ó máa ń wù ú lórí. Bàbá náà wá jẹ́ kó dímọ̀ pé kí Ọọ̀ni lọ mọ̀ o ikú gbogbo àwọn ọba táwọn wà ní Nàìjíríà pàápàá ilẹ̀ Yorùbá ó sì ní ẹ̀kọ́ tí yóò kọ́ àwọn nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló wà lára ẹ̀. Ṣọ̀ún ti jẹ́ kó dímọ̀ pé ọwọ́ tí Ọọ̀ni fẹ́ fi mú àṣà Yorùbá ó ló jẹ́ ìyàlẹ́nu fún òun nítorí pé bàbá náà kò fi ọwọ́ mú àṣà Yorùbá kò fọwọ́ kékeré yàpá mú àṣà Yorùbá àti pé tó ń bá tán ṣe láàfin Ọọ̀ni ó fi hàn pé bàbá náà ojúlówó ọba ilẹ̀ Yorùbá tí ò fẹ́ kí àṣà wọn kó parun ni. Nígbà tó náà ń sọ̀rọ̀ Ọọ̀ni Ilé-Ifẹ̀ ọba Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì ó kan sára sí ọba Ghandi Afọlábí Ọláoyè Òrúmọgẹ̀gẹ̀ kẹta ó ní ìgbà tí òun pàdé kábíyèsí ní ìlú Amẹ́ríkà lásìkò tó sì ń ṣiṣẹ́ pásítọ̀ nínú ìjọ rìdíìmù ó ní gbogbo ohun táwọn èèyàn ń sọ fún òun nípa kábíyèsí nígbà náà ó ló jẹ́ nǹkan tó wù ú lórí. Ó ní ohun tó tiẹ̀ mọ̀ pé kábíyèsí yóò padà wá di ọba tó sì ní tó dóhùn lójú ni pé pẹ̀lú nǹkan tó ń mọ̀ nípa kábíyèsí yóò mú ìdàgbàsókè àti ìtẹ̀síwájú ńlá bá ìlú Ògbómọ̀ṣọ́. Ní àkótán àwọn ọba méjèèjì gbàgbọ́ wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pé wọ́n panupọ̀ láti fọwọ́sowọ́pọ̀ láti mú ìgbéga ìtẹ̀síwájú àti ìṣọ̀kan bá gbogbo ilẹ̀ Yorùbá ní àpapọ̀ tó sì jẹ́ pé láti ìgbà tí ìròyìn ti jáde nínú àwọn ọmọ Yorùbá ló ti ń dùn gidigidi.